ọlọ́pẹ́ agúnlẹ̀ la báńkà rẹ̀ ha. ajíwọ́lá ìmọ̀lẹ̀ ẹni àwa ṣiṣẹ́ fún lè ní Ajíbọ́lá èèyàn wa ní kúlẹ̀ la báńkà tipẹ́tipẹ́. ẹni tó pè wá wá bí ó la báńkà táwọn ṣiṣẹ́ fún lónìí. On the 5th of December, year 2024, ọjọ́ karùn-ún oṣù kejìlá ẹni àwọn yìí iṣẹ́ fún olo ní òjì Bọ́lá ní Ìkòròdú ìyá wa ni ó ti pẹ́ kọ́ńkúlẹ̀ akẹ́mà jẹ́ta ti ń bá bọ̀. ọpẹ́ ló tún ara òbí ohun ẹṣẹ́ ọlọ́run náà fà áwọ̀ ẹ̀nà sọ akúnlẹ̀ àbáka àràkàtà onífújì kìnìún alájẹ bàbá báraká not alpha èyí ò bá dàgbà sẹ́nu iṣẹ́ kan pàṣẹ tó o bá lóhun tó máa fi múyàn gan kúnlẹ̀ àbáka àràbí Ojúbọ́lá òfóní. lọ́lọ́yìnbó yẹ sọ pé náà táfà àwọ̀ ẹ̀ ní kúnlẹ̀ àbákàrà bí ọkẹrin àwọn abadúpẹ́ parí olódó òṣèré Ṣọlá Ọlánìpẹ̀kàn èrò tó tá gbà àlẹ́ ẹ̀ lórí èrò tá òṣè lábàá ẹ̀ka ṣe ọlọ́run. ibi ọ̀tà fojú sí lábàkà máa dúpẹ́ ọ̀nà ògbàbẹ̀ mélòó kọ́mẹ́díà ìbá wa sí ẹsẹ̀ tẹjọ́ jáde o mélòó kọ́mẹ́díà Àjíbọ́lá o tẹjọ́ jáde nígbà yẹn Paso a ò fi ọ̀wọ́n o àfi gbórúkọ sátì Gani Alábí. mélòó kọ́mẹ́ntì àbáwásílá tọ́ṣájú ẹ̀ jáde ọmọ Ìṣọ̀lá tọ́ṣájú ẹ̀ jáde ọmọ Lánìpẹ̀ ẹ̀kún mélòó kọ́mẹ́ntì Àjíbọ́lá tọ́ṣájú ẹ̀ jáde ọmọ ìparí olódó a ò rí wọn wọn lábàgà rìn sẹ́yìn a ò fi hàn Pasuma bá a sí a. àmì gbórúkọ sátì Gani Alábí ohun ẹṣẹ́ ọlọ́run ilẹ̀ parí olódó 45 years on stage a jẹ́ pé ọdún márùn-ún ti parí olódó wọṣẹ́ entertainment industry làwọn ṣẹ̀ṣẹ̀ dé. a jẹ́ pé 79 ti pọ́lá o. ìparí olódó dé entertainment industry ọdún márùn ìparí olódó gbà lọ́wọ́ tí wàhálà wáìkà entertainment industry jù bọ́ra o òun dé ní 79 àwa dé ní 84 ọba àti Òkúnlé ọdún márùn Alábí Pasuma àkìṣọ́ ọmọdé ọ̀gá mi Òṣọlá ọ̀rẹ́ mi ìparí olódó ọ̀gá mi Ìṣọlá ọdún márùn láàbàkà kèrè mi kan ọ̀gá mi Ìṣọlá ọ̀rẹ́ mi ìparí olódó èèyàn mi Alábí láàbàkà mi ìparí ẹ̀ mo ṣe wọn rẹ. àwọn fi kún Ọ̀yọ́ kúrò.
ẹ jẹ́ rántí Ojúmọ́lá ọ̀rọ̀ ọmọ kí mọ́ fídíò. ṣé ẹ rántí fídíò ọ̀rọ̀ ọmọ kí mọ́ ìbá sí ẹsẹ̀ nínú fídíò yẹn 1995 jí bọ́lá o gbogbo ẹ̀ tán bá ti bí nígbà yẹn Paso àbí tó ti ń dàgbà láàbàkà Paso tó ti mọ́wọ́ tún yàtọ̀ sọ́wọ́ òsì o òun láti dá parí olódó mọ̀ nínú fídíò ọ̀rọ̀ bọ̀kíbọ̀kí ètò Alábí Ojúmọ́lá ní 95 Alábí lẹ́ẹ̀fí mámọ̀ pàbíjọ́ àti bẹ́ẹ̀ làbáyíká ẹ̀mẹ́sẹ̀ ọlọ́run ọlánìpẹ̀kùn ń dàgbà sí nínú iṣẹ́ ó ń kó òkè sí nínú iṣẹ́ ó ń lórúkọ sí Alábí Alábí Ojúmọ́lá ó láwọn ọmọọṣẹ́ tó pọ̀ gan Paso ó láwọn ọmọọṣẹ́ tó pọ̀ gan Alábí Ojúmọ́lá jántẹ́rẹ́ ká dárúkọ mẹ́ni méjì Alábí nínú wọn ìkànnì kòyòkòyò ògùn lè Paso ìkànnì lẹ́kùn ẹsẹ̀ bọ́ èyí bọ́ ó mú wọn ságbó Alábí Alábí ó dání yẹn nígbà yẹn ní Alábí àwọn náà gbogbo tó bá dìlé ní Alábí Alábí Ojúmọ́lá àwọn ọlọ́run ni àwọn parí ẹ̀ ní Paso èèyàn wo ni wọ́n gbé jáde ta ló tara tiẹ̀ dìde èèyàn wo ni wọ́n ṣoore fún rí èèyàn wo ló lè fọwọ́ sọ̀yà Alábí o pọ́ńgà mi nìyẹn ara ìmọ̀ ti dìde ìwé sẹ́mọ̀ ìyá jíbọ́ ẹ̀yin èèyàn ẹ̀dàgbọ́n ẹ̀ ṣoore fún èèyàn Alábí okúnlẹ́kúnlẹ́. Làbáyíká erin lọ ọ̀gá àti fáńkà lè lu àyẹ̀wò ìṣòro ọdọ́gba yọ mí ọmọ máa tẹ ọ̀kárẹ̀ o Deputy GM Fresh FM lè kó fẹ́ ní Alábí okúnlẹ́kún akẹ́kọ̀ọ́ oríire parí ẹ̀ èyí ò ní ìjà ṣé mọ́ máa so a máa ṣe 50 a máa ṣe 60 ìlà agbára lọ àjọṣe 7 ti Alábí okúnlẹ́kúnlẹ́ báràkà náà fi tòde o. Ṣọlá ìdáǹtẹ̀ Paso parí ẹ̀ lóbi tòde Ojúmọ́lá Pasuma. Láti bẹ̀ lóde Paso bẹ̀ níwájú. Parí olóde lóbi lóde o. àti tipẹ́tipẹ́ lóbi tòde òṣùwọ̀n rẹ̀. Ayọ̀lá lùmọ́lẹ̀ lóbi tòde ọ̀rọ̀ wa. Báràkà náà fi tòde o. Ìdáǹtẹ̀ Paso lóbi tòde ṣọ lápárí ẹ̀. Láti bẹ̀ lóde Paso bẹ̀ níwájú. Ọ̀rẹ́ wa lóbi lóde o. ọ̀rẹ́ wa parí ẹ̀ lóbi tòde mo ṣe wọn rẹ̀. Ayọ̀lá lùmọ́lẹ̀ lóbi lóde o. Odoniguya, everybody ló mọ̀. Oyè ọlọ́wà ló lọ tọ́, ìjẹnu orí kọ́wọ́ láyé wà lónú rẹ̀. Láì bọ̀rọ̀ mú iṣẹ́ tí ìwé bá dọ́dún máa dọ́dún àrùn. Iṣẹ́ tí ìwé bá dọ́dún. Ẹ jásì, orin Alábí Pasuma sẹ́lẹ̀sẹ̀. Àròkè màkọ́lá èjì jẹ́ o, àgbàdọ́dọ̀ mi nínú kì í pariwo. Àgbọ̀kìfẹ́ ṣòun ló máa ń jà fúlá. Jẹ̀bi Pasuma ní àwọn kan ṣe ìṣàlẹ̀ mi jẹ́. Tó bá ti rí mi, Tó bá bá Alábí Pasuma tọ̀rọ̀ bọ̀. Ní Nàìjíríà ṣàlẹ̀ mi àwọn.
bọ́dà bọ́dà lọ́wọ́. Made in Nigeria, lala òun. Bọ́dà bọ́dà lọ́wọ́. Bí ẹ̀sìn ẹ̀mẹ̀ Pasuma. Ó pọ̀. Asọ́ni kẹ́kẹ́ tèrè wá ti yá. Àlàbí ni kẹ́kẹ́ àdáyé lára yá o. Ọlọ́gbà ojúmọ́ lápasọ̀ wá. Ṣọlá parí ẹ̀. Happy 45 years on stage. Oya yọ 45 kúrò nínú ọjọ́ orí ẹjí Bọ́lá Pàṣọ. Oya dákun fún mi ní ṣéǹjì. Arákùnrin Alábí bá ti wà jí bá ẹ o. Mo wà lọ́mọ 12 years nígbà yẹn o. Tá a bá yọ 45 kó nínú 57 ó kù 12 a jẹ́ pé lọ́dún yẹn jí Bọ́lá mo wà ní primary 6 Alábíà. Níparí olódó lóde entertainment industry Paso. A jẹ́ pé lọ́dún ẹ̀jíbá mo wà ní primary 6 ní Muslim mission ní Mushin. Níparí olódó lóde entertainment industry Paso. Àánú kọ́tún korí àánú làbákà Alábí òkè mẹ́rin. Ayọ̀kọ́ korí ayọ̀kúnlé làbákà àṣẹ. Ìdùnnú kókórí ìdùnnú làbákà àmínà yálà o. Làbákà ọkùnrin àtọrọ fún ẹ. Àmì ni ó ṣe o. Àmì ni ó ṣe. Àmì lẹ́jẹ̀. Parí ẹ̀ wọ́n ṣàdúrà níbí kan. Àmì lẹ́jẹ̀. Gbọ́ nínú mọ́ṣáláṣí. Àmì lẹ́jẹ̀. Ó dà bó ṣe ṣọ́ṣọ́ o. Àmì lẹ́jẹ̀. Ẹlẹ́sìn àbáláyé làbáńká. Àmì lẹ́jẹ̀. Ṣọlá parí olódó àmì ni ó ṣe o. Àmì lẹ́jẹ̀. Àmì lẹ́jẹ̀. Àmì lẹ́jẹ̀. Bọ́dì máa ń dẹ́ka jẹ́ wá. Bọ́dì túnṣe àmàgbàṣẹ́kù. Àmàgbàṣẹ́kù o. Àdúgbò lọ́jọ́ Wednesday. Ọjọ́ Àlàmísì kàlọ́ àbọ̀rẹ́. Àníṣàṣẹ́kì lọ́jọ́ Jímọ̀ o. Àbáwáṣẹ́ lọ́jọ́ Sátọ̀dé. Bọ́dì Sunday kàlọ́ sí lókù o. Ilé gbogbo pàdé mi lọ́nà. Oríire ọdún ìtẹ̀mí. Àgbègbè wá. Àgbègbè wá. Àgbègbè wá o. Àgbègbè wá. Ẹ̀sọ́ bálù kò mú pé ńlá kò rí o. Àgbègbè wá o wá. Ire ológun ọlọ́sà kó dákun máa wò wá dá o. Gbé wá. Bàbá mi o. Àgbègbè wá o. Bàbá mi o. Òpèlè wá sí mi jọ̀rí o. Bọ̀lọ̀lẹ̀ wá sí mi jọ̀rí.
ọ̀nà lè wá bí mi jẹ́ orí o gbogbo lè wá bí mi ṣe orin ẹ̀bùn dára fún mi náà lórí ibi wọ́n fòfò lẹ̀lẹ̀ jìbọ́lá ń darí ẹ̀wẹ̀ ọkọ̀. ẹṣẹ́ ẹ̀rọ tẹ̀gbẹ́ wà dẹ́bọ̀ táyì bí ó bá a sì ti ìlà bàbá a sọ lèmi jẹ́ dúpẹ́ ìjíbọ̀ bá a sọ. ó wá gbá mi wá ìdúgbà mi ẹrú ṣọ̀tẹ̀. lèmi jẹ́ dúpẹ́ gbàgàwé sá. ó wá gbá mi wá ìdúgbà mi sí. aláfíà náírà mi kò rí ní fíafíà. Pàdé olódó aláfíà náírà kò rí ní fíafíà. Owó tó wà lákàntì ẹ̀ o. ó ní wá sí ó ní wó sí àtòṣe àfiṣẹ́ kó wá gbẹ́nu gbòòrò. Tọ́lá wàhálà ṣẹlẹ̀ omi ṣe o. Àtòṣe àtiṣẹ́ kó wá gbẹ́nu gbòòrò tí wàá ní o. tọ́lá wàhálà ṣẹlẹ̀ mi ṣe. Yóò kí n dábàá àyẹ̀jẹ̀ mo máa ń pa. Yóò kí n dábàá. àṣẹjẹ́ mo máa gbà mo pàṣẹ fúnra èmi tó wà lọ síbi kíbi lọ́wọ́ kan lóde gómi. Àyọkú ọlọ́dọ̀ mi lọ́sẹ̀ gbúrò kí ló wá kọrù àwa o. Kí ló wá kọrù àwa o. Dáwọ́lé májò bọ̀rẹ̀ dáwọ́lé. ilé gbogbo pàdé mi lọ́dọ̀ oríire ọdún ìkẹ́bí. Kó mọ́ra o kó mọ́ra májò dànù kó mọ́ra o. Dáwọ́lé májò bọ̀rẹ̀ dáwọ́lé o. Kó mọ́ra o kó mọ́ra májò bọ̀rẹ̀ kó mọ́ra. Eré inú ọdún yìí tèmi ni ayọ̀ nínú ọdún yìí tèmi èyí tó kù kó sọ̀yìn èyí tó kù kó mi parí ọ̀sẹ̀ díẹ̀ tó kù ìbùkún inú ọdún yìí tèmi ni o ayọ̀ nínú ọdún yìí tèmi ni o òrè inú ọdún yìí tèmi ni o àlàáfíà inú ọdún yìí tèmi ni o àgbéga inú ọdún yìí tèmi ni o ẹ̀mí gúngún ọdún yìí tèmi ni o aburú inú ẹ̀pẹ̀ lásòdànù bàbá rẹ̀ lè jọ ajé àárín à aburú inú ẹ̀pẹ̀ lásòdànù o because kò sáàyè nínú ayé. Ìwọ ló máa jà fáyè nínú ayé káyé máa ń lọ lé ẹ̀ kónú ayé ló bá tán. kò sáàyè nínú ayé ìwọ ló máa jà fáyè nínú ayé ayé máa lọ lé nínú ayé. Kò sáàyè nínú ayé ìwọ ló máa jà fáyè nínú ayé káyé máa ń lọ lé ẹ̀ kónú ayé. kò sáàyè nínú ayé ìwọ ló máa jà fáyè nínú ayé. Parí olódó. Parí ẹ̀ ìlà lè fi jà fáyè nínú ayé o àdúrà ló lè ṣe é. àdúrà ló lè ṣe é. Àdúrà ló lè ṣe o. àdúrà ló lè ṣe é. Àdúrà ló lè ṣe é. àdúrà ló lè ṣe é. Ẹ̀fà mi wá mi rí ẹ ti ìbùkún sọ́dọ̀ mi ọ̀la yóò gbogbo gbogbo rí ẹ ti wọ́n wá sọ́dọ̀ mi ìyá. Mo wá pẹ̀lú ṣòro mi. Mo wá pẹ̀lú ṣòro mi. Báwo jẹ́ kí n padà sílé pẹ̀lú ṣòro mi?
ọgbọ́lọ́gùn dá tún máa dá fáwọn alátìlẹ́yìn ìṣọ̀lá ọ̀la nígbà ẹ̀kọ́ àwọn aládùúgbò àwọn alátìlẹ́yìn àwọn tó dúró tán wọ́n jẹ́ kí ìṣọ̀lá ó máa la o wọ́n jẹ́ kí parí ẹ̀ ó máa la o adúpẹ́ lọ́wọ́ dédé wí ibi àwọn yìí ẹni tó ní bí fèsì hotel ṣí fagada adúpẹ́ lọ́wọ́ ilé àbága àwọn òṣèré gàgàdá ọlá nípẹ̀kún parí ẹ̀ òun ní àbáhùn dúpẹ́ lọ́wọ́ ṣí fagada ẹni tó ní bí fèsì hotel ìyẹn ní Kòròdú ìjẹ́dẹ́ road kúnlẹ̀ àbága àràbí ajíwá ibẹ̀ láwàá lẹ́yìn tí kò dún láàbàkà ìtàgbègbè yìí ẹ dákun ẹ patronize wàhálà bí ó dáadáa ṣẹ́ẹ̀rì bíbí ṣe rí ẹ̀rí bó ṣe ṣe yọ̀tọ̀ mi owó náà fi kọ́ bẹ̀ owó náà ná síbẹ̀ ẹ dákun ẹ patronize wà pàṣẹ ó bá débi kó wá gbádùn kó wá jayé dákun má fa wàhálà bá ṣe oníbí maximum security guaranteed for lives and properties. Phase 3 hotel and suite and lounge kúnlẹ̀ láàbàkà ní Kòròdú ìjẹ́dẹ́ road lọ́dọ̀ ṣì fa agada ni wọ́n pè é mọ̀ ṣọ́ra parí olóbó ní ìbáhùn dúpẹ́ o làbàkà pẹ̀kọ́ àdúró ti ìwọ̀n agada. wọ́n ní kò sí slogan méjì ní pé. lọ́ọ̀rì ṣé máa ṣe ṣé wújí náà wí lórí àwọn tó wọ́n wújí ló sọ pé ìdodo ní ìdájí ara olójú ló mọ̀ tó yóò tó àwọn ọ̀sẹ̀. ìbáwọ̀ sí báwọn ní kàràbà sọ́wọ́. ó ẹgbẹ́ bàbá ẹni tó ń ṣe ibi tí mo bá ṣẹ́dẹ̀ àtọ̀jọ́ orí mi wọn ò tún gbọdọ̀ wá bá mi. parí ẹ̀. níbi eré ọmọdé eré ẹgbẹ́ àṣetàlù lásán. ṣì fagada ṣáájú ṣẹlẹ̀ pàṣẹ. aláṣẹ fèsì tẹ ibẹ̀ láwa eréjèrè lọ́tún gbà. ẹbí ṣọ́ọ̀ṣì. èèyàn jẹ́ èèyàn lọ pàṣẹ o ẹ wo ìlú júlù lọ bàbá ọpẹ́. àwọn tí pàṣẹ lọ sọ pé. bàbá araka sábọ̀ ní ló jẹ́. bídà ṣe bó ló bọ̀. àwọn tí pàṣẹ lọ. bàbá araka sábọ̀ ní ló jẹ́. wọ́n ní mo níwájú tútù o. ṣé àdàbọ̀ bàtọ́lí jẹ́ sọ́bí bọ̀ àjọ wọlé kọ́ ní. Thank you so much Shivagada aláṣẹ fèsì hotel ìyẹn ní Kòròdú ibẹ̀ láàrin Ìjẹ̀dẹ̀ road Shivagada ẹ̀yí àdúgbò làbàkàlà bí ọkùnrin parí olódó lónìí bá dúpẹ́ alias parí ẹ̀ ṣọlá ọlá nípa ẹ̀kún mọ́ òre ó mọ́ òre gan ni o. òun lẹni tá a bá ṣe lóore tí ó bá dúpẹ́ ọ bí ọlọ́ṣọ́ àkẹrù ẹni ló ṣe dúpẹ́ yìnyín ní kẹ́ni ló ṣe mí bá a bá dúpẹ́ rẹ àná a máa rí tó nípa àbàṣọ náà gúgú. ọlọ́run àdúpẹ́ ẹ̀yẹ yọ̀ àdúpẹ́ bá a bá ṣòrin lóore ọpẹ́ ládú kúnlẹ̀ láàbàkàrà bí òun àdópẹ́ àtúntọ́pẹ́ dá. Shivagada owó ní tán lọ́wọ́ ẹ̀ àánú tó ṣe máa ṣe ojú bẹ́ ọlọ́run kò fi púpọ̀ ọlọ́gbọ̀n máa ṣe àmì náà.
ẹ má fẹ́ kun wàá jà ẹ má fẹ́ kun. ẹ má fẹ́ kun ẹ má fẹ́ kun wàá jà. ẹ má bọ̀ ká ẹ má bọ̀ ká òwúrọ̀ o ẹ má bọ̀ ká ẹ má bọ̀ ká òwúrọ̀ orí mi yóò lọ́ọ́ fà alùjọ́ mi yóò lọ́ọ́ fà gẹ́gẹ́ bí àbá ti máa tẹ̀síwájú. Pasuma lóhùn bàbá ló máa ní dáadáa. Àti dé aṣọ pẹ́. Àwa lọmọ pẹ́. Orí mi yóò lọ́ọ́ fà alùjọ́ mi yóò lọ́ọ́ fà gẹ́gẹ́ bí àbá ti máa tẹ̀síwájú. Pasuma lóhùn bàbá ló máa ní dáadáa. Wọ́n mú wa àti dé. Ṣọlá parí ẹ̀ ìwọ kan ló pa ọ̀tá ẹ̀ ló pa. gbogbo ẹni bá pè rí ẹ̀ láì dáa. Ṣọlá parí ẹ̀ ìwọ fi wọ́n lọ́lọ́run lọ́wọ́. ìwọ ṣáà tí nígbàgbọ́ o. ẹni ọlọ́run bá ń bẹ̀ lẹ́yìn fún un níyẹn ò gbọ́dọ̀ jà o. ẹni ọlọ́run bá ń bẹ̀ lẹ́yìn fún un níyẹn ò gbọ́dọ̀ jà o. àdúró tó lura kò ní í jogún òfò. ìwà àzọkọ́rẹ́. Ṣọlá ní ìgbà òdúgbò lọ́wọ́ DAMJAY. ọ̀gá ọlọ́run Jákọ́bù tàná o ọlọ́run Jákọ́bù tòní o ọlọ́run Jákọ́bù tọ́lá. Olúwa rí DAMJAY ọlọ́run Jákọ́bù tàná o ọlọ́run Jákọ́bù tòní àwọn náà lọ́lọ́run Jákọ́bù tọ́lá ọmọ òye gòkè o bàbá Israel ọ̀ṣun. ọlá bàbá Israel ló ṣe DAMJAY babaláyé èmi ṣe olúwa mi náà ṣe aláṣẹ DAMJAY international hotel aláṣẹ DAMJAY logistics aláṣẹ DAMJAY films and records. ọkọ àfúnkẹ́ oṣù ọkọ fúnkẹ́ DAMJAY ọmọ òye gòkè o ọlọ́run Jákọ́bù tàná area Olúwa mi ẹ̀rọ ó dámọ̀. ọlọ́run Jákọ́bù tòní o àwọn náà lọ́lọ́run Jákọ́bù tọ́lá o. ẹ ṣé o DAMJAY Ṣọlá ní bá ń dúpẹ́ pé kó àdúró tí òun bá so. olólàwọn lọ́ba ẹlẹ́sàn làwọn ẹ̀ka ó ní kò sí ohun tó ní
tó ń fẹ́ fi sẹ̀sán làbáyíká fòdodo ju pé kó ń dúpẹ́. pé kọ́lọ́hún bá fi púpọ̀ rọpò fún gbogbo ọ̀hún. adé tí bá ṣàmì lágbàáyíká làbí ọkùnrin. ó ní dúpẹ́ lọ́wọ́ Adélékè Àṣàkí o. àgbà owó Ìsẹ́yìn orò ẹgbẹ́ bí ìmọ̀ kan ìlú ẹ̀ lọ́gẹ̀gẹ̀ ogójà Ìsẹ́yìn rí Àlàbí. akéèjẹ gbogbo Ìsẹ́yìn yóò máa ṣe àtọmọdé àtàgbà ilẹ̀ bàbá àdínní ìmọ̀ṣọ́ ilẹ̀ Yorùbá láì àgbà owó táwọn kan tí wọ́n ń pè lágbà owó àgbà owó àgbà tó wọ́n kúnú ẹ̀ àgbà tó la kúnú ẹ̀ táwọn kan ń pè lágbà owó alábíọ́lá ọ̀bàkà Àṣàkí Adélékè Mọ̀ṣọ́ wọ́n ilà gas òyìnbó lépo kárí Àṣàkí Adélékè Mọ̀ṣọ́ àgbáwo parí ẹ̀ onígbàhùn dúpẹ́ láwọn yìí ó làbá ẹ̀ka lábí òpó pírátà ìgbà wá sí dédé ó ní dúpẹ́ láwọn délé kọ́rẹ́nsì. ilé kọ́rẹ́nsì délédé o délédélé kọ́rẹ́nsì mọ̀ ń ṣó. délédélé kọ́rẹ́nsì mọ̀ ṣó gan. wọ́n náà kú àdúró ti ìparí ẹ̀ délé kọ́rẹ́nsì ò ṣó. Alábí ìmọ̀ ẹ̀kọ́ láwọn bá ó fi púpọ̀ rẹpọ̀ òbòdodo. Ajíbọ́lá ẹsẹ̀lẹ̀ àkọ́tájọ́. ọ̀rọ̀ Paso náà ń yọ. Ajíbọ́lá ni wọ́n sọ. ẹ ṣe gbogbo sí a ẹ̀yin ọmọ kò ní. ọ̀rọ̀ Paso náà ń yọ. Ajíbọ́lá ni wọ́n sọ. ìkọ̀kan là ń ṣe ojú wa orí ń ṣe ohun tó mú kìrìkìrì wọ́n máa ń torí ní Kúnlé Lábàgàmì Àlàbí ẹ̀rín lọ́wọ́. lẹ́wọ́ àṣẹbẹ̀ mi ní kódú. ẹ̀yọ̀kọ́ ò ní máa ṣoore kó gbàbí láéláé. ẹ̀yọ̀kọ́ ò ní máa ṣe bí kó ló ń fẹ́ gbáre Paso. àṣẹbẹ̀ aláàánú nìyí tipẹ́tipẹ́. gbogbo ìgbà tẹ́ ẹ ti ṣàánú Kúnlé Lábàgàmì Àlàbí ẹ̀rín lọ́wọ́ lọ́lọ́run bá ṣe pé yín sókè lẹ́wọ́ àṣẹbẹ̀ bá mi ti jẹ́ra àṣírí àṣẹbẹ̀ kó pẹ́ àdúgbò yé
adúpẹ́ ṣe. àṣebè àṣírí adúpẹ́ ṣe o. adúpẹ́ ṣe. adúpẹ́ ṣe àṣebè àṣírí o. adúpẹ́ ṣe o. àṣebè àṣírí ìkòdú máa ná pé o. adúpẹ́ ṣe àgùkọ adúpẹ́ ṣe o. ẹ̀ṣẹ̀ púpọ̀. adúpẹ́ ṣe ẹ̀ṣẹ̀ púpọ̀. jẹ́jẹ́ o jẹ́jẹ́ láyé bá. ọtún máa ṣe tirẹ̀ ẹ jọ ẹ má dá ìfá àti mi Pasuma ọkùnrin alábíà. ọtún máa ṣe tirẹ̀ náà lóòlò mo rí ẹni bẹ́ ọkùnrin àwọn èèyàn ti wà lábá ẹ̀kọ́ lórí TikTok èèyàn bọ́sẹ̀ dára sí ẹ̀mí ọṣù. ọtún máa ṣe tirẹ̀ ẹ ṣe àdúpẹ́ ẹ kú àdúró tí ìparí olóòdó oní àbá òǹdógọ́ ọlọ́gbẹ́ kúnlẹ̀ làbàkà gbà wá sí rìn. Oya àṣìpa aworogun hotelier director welcome back from America àlàyé tó ṣẹ̀ṣẹ̀ dé láti Yankee tẹ́ ẹ bá ti rọ́ṣípa ẹ ti máa mọ̀ ẹ máa rí freshness aláyọ̀dé àṣẹbè mi náà ó ṣe àṣẹbè rà ṣìdíà. 365. Bukayaji Mikael. Aláṣẹ 365. Oṣù Ajẹ́bẹ́ kayọ̀ ọmọ kẹrù kayọ̀. Ọmọ rẹ̀ mi sọ̀rọ̀ tó ọmọ ìjọ. Ilé àṣìpamọ́ wà lọ́wọ́. Àní tẹ́ ẹ bá ti rọ́ṣípa ẹ máa ti rí freshness. Pé aláyé ṣẹ̀ṣẹ̀ dé láti Yankee ní Kúnlé Lábàkàmì Àlàbí Orin lọ. Ó kárí àṣìpá. Èèyàn DAMJAY. Adúpẹ́ lọ́wọ́ yẹn ṣe. Ẹ kú àdúgbò tó. Àṣìpá. Owó onítàn lọ́wọ́ ẹ̀ Kúnlé Lábàkà Àlàbí láíláí. Àmín. Ọmọ yàrá nọ́mbẹ̀ Àlàbí kún ló bá so ìjọba àti nǹkan fújì rẹ̀ Kúnlé Lábàkà Àlàbí mọ́ kí àṣìpá ó fi jẹ́ pé ìjọba ọ̀rọ̀ ìjọba ìlú ìjọba orin ìjọba òbí ìjọba máa sọ ọba dẹ̀tù rẹ̀ pé kò wọ́n ṣe. ẹ̀yin ṣàwárò ẹ̀yin olólùfẹ́ Paso àṣìpá ẹ̀yin tẹ̀ ń gbọ́ Paso
DAMJAY ẹ tọ́jú tẹ́límù olólùfẹ́ bá sọ. ọ̀nà ìyá oko kálẹ̀ tọ́psìn ó kárí tọ́psìn tọ́psìn tó ń ṣe tíátà. Oshoyomes wa Ogari Yomes ilé Yomes Osho àṣìpá mo ti rán ọmọ bọ̀ wá. Ẹ ti ní rán ọmọ wá mo ti rán ọmọ bọ̀ wá ogún lélẹ́gbẹ̀ẹ́ mi Àlàbí ẹ̀rín lọ́wọ́ ilé Yomes wọ́n ní táwọn apèsè wọ́n ní táwọn apèsè òyìnbó aláàgó òyìnbó oníbàtà Italian shoe Rolex watch ọdún ẹlẹ́tí mari Oshoyomes ilẹ̀ Yomes ya ní ìwọ̀n pé mọ̀ jẹ́ Yomes mo ti lé olú àrùn. ilẹ̀ Yomes òyìnbó alágò òyìnbó oníbàtà Italian slippers Italian shoes bàbá Dànjọ́lá bàbá dára sí mi ilẹ̀ Yomes òyìnbó oníbàtà òyìnbó oníbàtà òyìnbó oníbàtà ọmọṣọ òyìnbó oníbàtà òyìnbó alágò oníyọmi Yomes òyìnbó oníbàtà òyìnbó oníbàtà. Bàdí gan lọ́fẹ̀lẹ̀ lówó ló sọ pé kò tó ọ̀rẹ́ mi bá fún un lẹ́sìn o. ìbá ṣe pé ọkọ rẹ̀ ṣiṣẹ́ àmọ́ owó ṣe rí kéèyàn tó lè rí wọn ni. ó ní iye tí mo ní my baby. òde gbọ́dọ̀ kó wo ẹjúdi ẹrẹ̀dí ṣe. ìbò tí kò fún ẹ yẹn ìbàjẹ́ mo ní jù bẹ́ẹ̀ lọ. Mo ṣe bí nínà ló wá yọ mí. Iye tí mo ní my baby, ìwò tí kò mú ẹyẹ o. Ẹ bébì. Ìbàjẹ́ mo ní jù bẹ́ẹ̀ lọ. Mo ṣe bí nínà ló. Ó ní má ṣe ju rẹ lọ nítorí ẹlẹ́kan. Òde gbọ́dọ̀ kó wo, òde bí, ojú ni, bàbá mo wó ẹ̀gbọ́n. Má ṣe ju rẹ lọ nítorí ẹlẹ́kan. Tí ó bá sọ́wọ́ máa jápa máa ní. Èyí tó máa bá kalẹ̀ tó máa ṣe bí màmá. Kò ní pé condition pé kọ́ni yóò fẹ́. Ilé ayé yìí fún gbadúrà máa ní. Advice mi máa rè fún ọlọ́mọkùnrin o. Ó jẹ́ Yomes. Bí ẹ bá ti di agric, ẹ máa bá ń bẹ̀. Bẹ́ẹ̀dẹ̀ kò lè dúró orí wùbà sọ ẹ tún máa rí níbẹ̀. Lẹ Yomes ṣoṣo. Yomes èèyàn wa.
Yamas, Abadas, Umbalago, Uboni Bata, Yamaswa, Àbúrò ajé paraga. Àbúrò ajé paraga. Àbúrò ajé paraga ti kéde dọwọ́rú. Èèyàn súnmọ́súnmọ́ ẹ̀ la bàbá òní pákó. Ọmọ bàbá òní pákó súnmọ́ ìlà ọmọ rẹ̀. Èèyàn súnmọ́ kúrò ká òlòjó. Ajé ọ̀gá rẹ̀ para. Ajé ọ̀gá rẹ̀ para ká o. Ajé ọ̀gá rẹ̀ para ká o. Ẹ̀yin náà ó ṣí fò tún kókó. Òtún kókó tí ń jẹ́ ká mọ̀ ní o. Ajé ọba rẹ̀ kàràkà o. Ajé ọba rẹ̀ kàràkà o. Kókó ajé ọba rẹ̀ pàkà o. Owó tàgbà owó tí ń jẹ́ àṣàkì o. Ajé ọba rẹ̀ kàràkà o. Kókó ajé ọba rẹ̀ pàkà o èèyàn. Ajé ọba rẹ̀ kàràkà o. Pàkà o. Àwọn tún bá délé kọrin sí o. Ajé ọba rẹ̀ kàràkà o. Ajé ọba rẹ̀ pàkà o ṣùgbọ́n o. Ajé ọba rẹ̀ kàràkà o. Ọlọ́run sẹ́ aláwọ̀ aláìní. Ọlọ́run sẹ́ o. Bí o ní dòwọ́ lólo ọ̀nì sọ pé òun dà. Ẹni bá ń fẹ́ràn ẹ̀ kò ṣàìmíyàn. Ọlọ́sẹ̀ lólo ọlọ́sẹ̀ o a ní dẹrẹ wọ́n rí ẹ̀kọ́ ṣàìyàn. Orí ẹni bẹ́ẹ̀ kéésì gbogbo South Africa lẹ kéésì gbogbo South MC Sugar ogún palẹ̀mọ́ February 2nd. MC Sugar kò sáàyè nínú ayé làbàkàlà bí ọkùnrin. Oye kéésì àwọn tí mẹ́lẹ̀ àbúrò àwọn yé èèyàn tàbúrà ní kò dùn wọn yé wọn kéésì gbogbo Joburg gbogbo Pretoria kò sọmọ náà bá a sí wọn kì í gbé Gẹ̀ẹ́sì o lápá ẹ̀ka kọrinkọrin wọn kì í débẹ̀ rárá. Wọn kì í débẹ̀ yìí wá. Àwọn eléyìí gbogbo South gbogbo Joburg gbogbo Pretoria wọn kì í gbé Gẹ̀ẹ́sì o ẹ̀fà ẹ̀ka o. Èèyàn bó ra mọ̀ṣẹ́
òjò kéèsì èèyàn bọ̀rọ̀ làmọ̀ ṣe wọn àwọn tí kún lọ́wọ́ ìsọ̀lá àbí ojú bá elele tí ègègè àná bí kòkó kàṣó. àwọn ọmọdé ìwọ́n kò kì í jẹ́ jù bẹ́ẹ̀ lọ oṣù tó fẹ́ ṣe ní sùúrù àgbẹ̀ Pasuma o. tọ́lá mi láàrin àwọn òjò ìmẹ́lẹ́ ó tó wà dúró wa àwọn òjòjò. ilé kásì gbogbo jobak àwọn Pasuma àwọn tó lù pé mọ́ṣọ́ ilé kéésì gbogbo Pretoria gbogbo South Africa pátápátá kò sọmọ náà tí ó jẹ́ ṣe pàtó àwọn Pasuma èèyàn lù pé mọ́ṣọ́ kásò ilé sàn bí yóò sàn ẹ̀ wọ́n mọ́. ọmọlé ẹrú èèyàn bá sí. ilé sábì ò sọ̀rọ̀ mọ́ kẹ̀kẹ́ tílẹ̀ tí ó ju ìyẹ́wọ́ mọ́ wọ́n ní bó lè lẹ̀ kẹ́wọ́ o ẹni òfúnni láṣọ láyé bí kò lè pé nílò olóyè ìdẹ́sọ́ fún ìgbà tí mo kọ́ bẹ̀rẹ̀ lọ́jọ́ sí wọ́n ní kí ló fẹ́ ànákùnrin akẹ́jù iṣẹ́ ẹ̀dá mi máa gbà bọ̀ dé wá mi kórí súnmi débi ọ̀la mo tọrọ o wà lára àwọn aṣáájú yóò ní rẹ̀yìn àwọn ẹyẹ mowó àwọn tó lùpè wà lára àwọn aṣáájú àwọn tí ìjọba ẹ́mbásì wà lára àwọn aṣáájú kéèsì ìlẹ̀kùnrin bá ṣí kò sẹ́ni tó lè tí. wọ́n wá wọ́n rí ọ̀nà tó bí lọ́wọ́ nú àgbọ̀ ìmẹ́lẹ̀ àbọ̀rà ẹrù èèyàn bá sí. gbogbo mi máa bú kò sẹ́ni tó lè gbà ó. ìgbà tí wọ́n sọ pé kí tèèyàn bàjẹ́. ìrì ayọ̀ yìí máa dé gbogbo jù ní ìyára. DAMJAY. Ọlọ́run Jacob wòmí o má sọ pé orí mi wòmí o èèyàn tó rọ́pò wòmí o. Ọlọ́run Jacob wòmí òye gòkè Ọlọ́run Jacob wòmí DAMJAY wòmí o má sọ pé orí mi wòmí o omi tó ń o dáadáa. Ojú Adéwọ́pọ̀ ilé Adéwọ́pọ̀ omi àwọn tàgbà o. Adéwọ́pọ̀ aláṣẹ iléeṣẹ́ Infinity Hotel èèyàn DAMJAY èèyàn mọ̀ṣẹ́. Ọlọ́run jẹ́ àkọ́bù òye gòkè mọ̀ṣẹ́. èèyàn Adéwọ́pọ̀ ń ṣe. ẹ tọ́jú Ajípa ọ̀gá àrí ọ̀gá welcome back from America ilé aṣọ ìpa àwòtà gba owó Adéwọ́pọ̀ wọn yó Infinity rẹ̀ ojú Adéwọ́pọ̀ Infinity rẹ̀ ojú Adéwọ́pọ̀. ilé Adéwọ́pọ̀ mi àwọn òṣìbà agádá òṣè o
aláṣẹ phase 3 akádá ìṣúná o èèyàn infinity adérọ́pọ̀ ìta ni wọ́n pe ọ̀rọ̀ ṣe. ìgbà tí dèyàn kiri ọgbẹ́ wákà wá kọrin. ìgbà tí dèyàn kiri ọgbẹ́ wákà wá kọrin. àríjẹsàké sọ fún ọ àwọn olófo ló máa ń bínú ológo owó wàárín ìwà lé ọmọ wàárín ìwà ọ̀kadà rí bá ti ṣe. Michael Jackson yóò ṣojú Pasuma àwọn dalọ ìgbà tó bẹ láyé Yasin hallelujah hallelujah àjẹtìmúlà hallelujah àríjẹ sake sake àríjẹ infinity adérọ́pò ẹ káàbọ̀ sí ilé agbára bá a sẹ́kù ẹ káàbọ̀ sí ilé agbára bá a sẹ́kù adérọ́pò infinity hòtẹ́lì director wọ́n ní mo lẹ́rù kú lórí mi signpost bọ́rí mi kọ́ ìmọ̀ aṣọ tẹ̀kù apá ọwọ́ ni mo kárí ṣódà sókè mo ga pa ọ̀gá ńlá ọ̀gá ńlá. ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá bọ́ọ̀sì ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá ọ̀gá ńlá bọ́ọ̀sì. ọlọ́run jákọ́bù ọlọ́run Mósè. DAMJAY ọkọ̀ fúnkẹ́ èèyàn infinity oṣù èèyàn àríjẹ sàkéèrè ògbè ẹtọ́jú àṣìpá kàbírù ọ̀gá wa o ọ̀gá wa kàbírù òyì àṣìpá. ọlọ́run jẹ́ àkọ́bù mọ̀ ń ṣe o. òye gòkè ọlọ́run jẹ́ àkọ́bù mọ̀ ń ṣe. ọlọ́run jákọ́bù ló ṣe tiẹ̀ dáadáa làbá ká kò lè bàjẹ́. Sàkí àríjẹ ọmọ ṣìfà òmòṣó. èèyàn ọlọ́run jákọ́bù àlàbí ọkùnrin. àṣìbalẹ̀ ń wọ ẹ́. àṣìbalẹ̀ ń wọ ẹ́ o. àṣìbalẹ̀ ń wọ ẹ́ o. máa ṣe gúnlẹ̀ àwọn ọmọ o. Gbogbo àyíká. Ọlọ́run Jákọ́bù tàná. Òun lọ́lọ́run Jákọ́bù tòní o. Òun lọ́lọ́run Jákọ́bù tọ́lá o. Ọlọ́run Jákọ́bù tàná àwọn náà lọ́lọ́run Jákọ́bù tòní o. àwọn náà lọ́lọ́run Jákọ́bù tọ́lá o. Èkó Èkó Akẹ́jù Èkó lájọ sọ. èèyàn délé kọ́rẹ́nsì mọ́ṣọ́. ẹ̀tọ́jú tẹ́límù ó yá sọ bẹ́ẹ̀ fọlọ́run Jákọ́bù tàná. àwọn náà lọ́lọ́run Jákọ́bù tòní o. òye gòkè àwọn náà lọ́lọ́run Jákọ́bù tọ́lá o. òṣò DAMJAY
èèyàn kábírù mọ́ṣẹ́ èèyàn ṣípà náà èèyàn délé kọ́rẹ́sì mọ́ṣẹ́. Èkó lájọ sọ. Damjay kọ́yé bínú ọmọ ológo. Àwọn ọmọ owó wọ́n bínú àwọn ológo. Wọ́n bínú àwọn ológo. Àwọn bad fellow people. Wọ́n bínú àwọn ológo. They wan make their way to. Wọ́n bínú àwọn ológo. Ẹ̀rí wọn. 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 Wọ́n bínú àwọn ológo. Ajá ronú ajá dunu ojú ìjìnlẹ̀ òdúpọ̀ bínú ara táwọn bàjẹ́ kórí ojú ìjìnlẹ̀ òdúpọ̀ lérì lórí ilé kan àbòsí àbọ̀rọ̀rọ̀ bẹ̀rẹ̀ sí kò sáré balà àbòsí ọlọ́tẹ̀ ló máa ṣe ẹ̀sìn Ọ̀gá wa, ànọ́bí ọmọdé, àwọn ìyàwó ànọ́bí, amúni ló jẹ́ máa wo bẹ̀ alágbèdó bá alágbèdó, ẹ̀rọ ábìdì lóde. Délé kọ́rẹ́nsì kọ́rẹ́ bínú ọ̀rọ̀ ológo. Àwọn owó, wọ́n bínú àwọn ológo. Délé kọ́rẹ́nsì Wọ́n bínú àwọn ológo. ẹ̀tọ́jú kábírù ìyá ṣùgbà Wọ́n bínú àwọn ológo. òtún adarẹ̀ ẹ̀tọ́ mọ́ṣọ́ Wọ́n bínú àwọn ológo. ọlọ́run jákọ́ọ̀bù tàná Wọ́n bínú àwọn ológo. ọlọ́run jákọ́ọ̀bù tòní o Wọ́n bínú àwọn ológo. ọlọ́run jákọ́ọ̀bù tàn. Wọ́n bínú àwọn ológo. Wọ́n bínú àwọn ológo. àwọn tàtà owó Wọ́n bínú àwọn ológo. èèyàn ẹ̀ṣọ́ ní ọkọ̀ bàbá wálé Wọ́n bínú àwọn ológo. ẹ̀ṣọ́ ní ọkọ̀ Wọ́n bínú àwọn ológo. alábí wọn lè bàbá ọkọ̀ Wọ́n bínú àwọn ológo. Gbogbo Victoria. Wọ́n bínú àwọn ológo. Wọ́n bínú àwọn ológo. ẹ̀yin ìjọba àṣọ ọ̀yà ẹ̀sìn ká Ó yá nínú ẹ̀yìn orí. ẹ̀ẹ́dẹ́ ká tuntun Látòrí rẹ́kọ̀dìṣọ̀ lórí jáde lọ́dọ̀ tó sábàrà lọ́dún. ẹ̀ṣọ́ bàbá wálé Omi ẹ̀mẹ́sẹ̀ ìwọ̀lá. Ọ̀yọ́ Aláàfin Ìwọ̀lẹ̀ dúdú dáadé ìwàlọ́. ẹ̀ṣọ́ bàbá wálé mẹ́ni bí ibùdó ń tẹ̀wé pàṣẹjọ́ Olúmídé bá bí ìdúró. Ó ti lọ bẹ́ẹ̀. Àgbẹ̀lá Sunday ó ní wọ́n gbé. Bàbá alákòó. èèyàn làwọn Ọdún tí elégbè. ẹ̀ṣọ́ bàbá wálé tẹ́lẹ̀ mọ́ ẹ̀ṣọ́ ni wọ́n pẹ̀ wọ́n àlàbí ọkùnrin ẹ̀ṣọ́ ó yá jẹ́ ń pè ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ kan Ó yá lórí ìdè rẹ̀ lọ́wọ́ kan. Lórí ìdè rẹ̀ lọ́wọ́ kan. Lórí ìdè rẹ̀ lọ́wọ́ kan. Ó dẹ̀ lórí ìdè rẹ̀ lọ́wọ́ ó kan. yá jẹ́ ń pè ẹ́dẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ kan Lórí ìdè rẹ̀ lọ́wọ́ kan. òṣèlú jókà Lórí ìdè rẹ̀ lọ́wọ́ kan. òṣèlú jókà Lórí ìdè rẹ̀ lọ́wọ́ kan. ẹ̀ṣọ́ bàbá wálé Lórí ìdè rẹ̀ lọ́wọ́ kan. Ẹ̀sẹ̀ lórí ìdè rẹ̀ lọ́wọ́ kan. òṣèlú jókà Lórí ìdè rẹ̀ lọ́wọ́ kan. Lórí ìdè rẹ̀ lọ́wọ́ kan. ọmọ tó bá ìjàyà Lórí ìdè rẹ̀ lọ́wọ́ kan. ilẹ̀ jókà mọ̀ òkè ló ń Lórí ìdè rẹ̀ lọ́wọ́ kan. àbí Pasuma náà ń lọ Lórí ìdè rẹ̀ lọ́wọ́ kan. ìwé làwọn big boys gbé wa o Lórí ìdè rẹ̀ lọ́wọ́ kan. àwọn ọmọ pẹ́lá wa ń ka tàn sọ o Lórí ìdè rẹ̀ lọ́wọ́ ìwé kan. làwọn big girls gbé wa o Lórí ìdè rẹ̀ lọ́wọ́ kan. àwọn business men náà bá kan lọ kọta Lórí ìdè rẹ̀ lọ́wọ́ kan. àwọn obìnrin tó ń sọ ní gbórógúnlé Lórí ìdè rẹ̀ lọ́wọ́ kan. oníṣòwò làbá ń ka pàṣẹ o Lórí ìdè rẹ̀ lọ́wọ́ kan. àwọn ọmọ iléèwé làbá ń ka èrè Lórí ìdè rẹ̀ lọ́wọ́ kan. Ó dẹ̀ lórí ìdè rẹ̀ lọ́wọ́ kan. Lórí ìdè rẹ̀ lọ́wọ́ kan. Já lọ sí ibẹ̀ lọ́wọ́ kan. o máa promise mi pé tí máa mú ẹ̀dẹ̀ bẹ̀ tán òní jẹ mí lẹ́sẹ̀ òwe òwe. Lórí ìdè rẹ̀ lọ́wọ́ kan. Owó já ibi. Owó pọ̀, ó pọ̀. Èjì ẹ̀yẹ̀mọ̀wó ọ̀yẹ̀mọ̀wó ni wọ́n pè ọmọ ọ̀ṣẹ́ ọmọ ọ̀ṣẹ́ ẹ̀yẹ̀mọ̀wó. ẹ̀yẹ̀mọ̀wó
bẹ́ẹ̀ lòdì máa dé náà. ẹ̀yẹ̀mọ̀wọ́ ní ìwọ́pẹ̀ ọ̀rẹ́ wọ́n appreciate ẹ̀ ò lẹ́ ẹ̀yẹ̀mọ̀wọ́. ewu tó ré kọjá ká má ṣe nílò ẹ̀ mọ́. ẹ̀yẹ̀mọ̀wọ́ ní wọ́n pẹ̀ ọ̀ṣùmọ́dé wọn ọ̀ṣù mẹ́yọ́. ẹ̀yẹ̀mọ̀wọ́ ìgbàgbọ́ pẹ́ẹ́nìkan lédi náà ó ti mọ̀ mọ̀ ní pé sátúrò ṣòro. èmi ò gbàgbọ́ pẹ́ẹ́nìkan lédi náà mi ò tí ò mọ̀ ní pé sátúrò lè ṣe gbogbo. ojúmọ́ ṣe máa lọ́gbọ́n orílẹ̀ kan sí ẹ̀yẹ̀mọ̀wọ́ ojúmọ́ ṣe máa lọ́gbọ́n orílẹ̀ kan sí ìmọ̀ ngọ́rímọ̀ o ibi tí mo bá tèmi dé ọlọ́run láti ilẹ̀ ìwé ọ̀. èmi ò gbàgbọ́ pẹ́ẹ́nìkan lédi náà mi ò tí ò mọ̀ ní pé sátúrò lè ṣe gbogbo. èèyàn tí kò bàbá bọ́sẹ̀ o. ṣọ̀kadé bòde ó gbádùn gan. ẹ̀yẹ̀mọ̀wọ́ ṣẹ́gun yàbátà sóbò. èèyàn tí kò bàbá bọ́sẹ̀ o. ṣọ̀kadé bòde. ẹ̀yẹ̀mọ̀wọ́ èèyàn tí kò bàbá bọ́sẹ̀ o ti jẹ́ àjọlá o. àárọ̀ sóbò ló ṣọ́ọ̀bù. àwọn ẹni bá ṣùzì ẹ̀yọ̀ ọmọ owó ó gbádùn gan. èèyàn ẹni bá a sì ìzó. bóyá oṣó láàrin ajá kì í sí ewé ló rán sí o. bóyá lẹ́mọ̀ àwọn ayé níjọ ẹ̀yìn. bóyá lẹ́mọ̀. Pascali kòkòrò jóbi. oṣó láàrin ajá kì í sí ewé ló rán sí o. bóyá lẹ́mọ̀. ọ̀rẹ́ ìlú Pastaki bóyá lẹ́mọ̀. òde Captain Cash ìgbà lọ sóbò. Captain Cash ní Canada àwọn ṣọ. ẹ̀yẹ̀mọ̀wọ́ mọ̀ kìlá ọ̀la àbáka àpàṣọ. ní Captain Cash tó bá pẹ̀ wọlé ọmọ pẹ́ gbogbo Canada èèyàn ti yá mímí ìṣọ́lá o. èèyàn ti yá mímí ọmọ yọ Captain Cash ó káyọ̀ ọ̀ṣọ́. ṣọlá náà Captain Cash ọmọ ìṣòwòdó. kòkòrò jóbi. ẹ̀yẹ̀wò owó jalè léyìí. ó sọ pé ẹyọ ọmọ owó sálẹ̀ lé ó ló lọ bẹ́ẹ̀. Captain Cash èèyàn ti yá mímí ayatoye náyẹ ó lọ bẹ́ẹ̀. ìyá mímí o. Adébóyè ẹyọ owó ó lọ bẹ́ẹ̀. ìyẹn gbé bàbá bọ́sẹ̀ ó lọ bẹ́ẹ̀. ó náwó Captain Cash ṣọlá ìyá mímí ó náwó Captain Cash. ó lọ bẹ́ẹ̀ yẹn ẹyọ ọmọ owó lẹ́rí yẹn ẹyọ bàbá bọ́sẹ̀ ó lọ bẹ́ẹ̀. ẹ̀yẹ̀mọ̀wọ́ ibi tí wọ́n ẹ̀ jáde agbaná ní ìwọ̀bẹ̀ lọ́lá lọ́n ewu tó rẹ́ kọjá ká má wà rí irú ẹ̀ mọ́ pàṣẹ. sóbò àwòtọ́ ọmọ aláṣọ ẹ̀yẹ̀mọ̀wọ́ ni gbogbo ìyàwó ta sísì èèyàn sísì ìkànṣọ́. gbogbo sàn gbogbo sókè. ó yà sọ mọ́lẹ̀ iná bẹ́ẹ̀ sáragbára ni wọ́n ẹ máa bọ́ lọ ní ẹ̀ tó bá yá. àwọn kàgbé sísì. sáragbára lẹ́kọ̀ọ́ lọ́hùn ìyóò ká. àwọn kàgbé sísì o. àgbàlagbà èèyàn máa kọ́lé ilé èkó. ẹ̀yọ́ dọ́ta kò lè wá. ẹ̀yà jọ́ta mú pọ̀ wá pàṣẹ. àná mi ṣe kà lókèlè. ìyàjẹmọ́nú Bashir ọmọ ìṣó. ẹ̀yẹ̀mọ̀wọ́ wọ̀nyá fanáhùn mọ́ kárọ̀ alíá. ọ̀kadé bòye òjò àpáta sóògùn. àgbéká ńláńlá mú bèrè fún ṣe gbogbo àwọn. aráwọ̀nà òun kọ́nà àríyá. àwọn makọ́lì. àgbéká ńlá lọ́mọ bèrè wùjẹ́ mi. onídàájọ́ ta. òṣè bákòrì owó ọkọ̀ búkì.
ẹ̀yẹ mọ́ ọ̀gá boat wọ́n abọ́láhùn wọn kàrọ̀ kàlíà o àgbẹ̀gà ńláńlá mọ́ bẹ̀rẹ̀ fọ́ ṣẹ́ o. Aramano ọ̀gáná àríyá. ẹ̀yẹ mọ́ Àgbẹ̀gà ńláńlá mọ́ bẹ̀rẹ̀ fọ́ ṣẹ́ rí. Àdọ́bí gàgà ojo. ọkọ mi náà student ha ọkọ mo ti atu student Ìsìn wo? Àjẹmọ́nú bá ṣe. èèyàn báńkólì ẹ̀ẹ́mọ̀ṣọ́ ọ̀gá mú aláṣẹ ẹ̀ṣọ́ èèyàn tẹ ní báàsì ẹ̀ṣọ́ṣọ́ ẹgbẹ́jọ ẹyẹ ọjọ́ ọ̀tá Àjẹmọ́nú bá ṣe. ẹyẹ mo owó ní ìwọ̀n ọgbẹ́ iye èèyàn ti báńkólì ẹ̀ẹ́mọ̀ṣọ́ Orílẹ̀ ọjọ́ ta ojo. okú náwó ènìyàn Màsálì. ọkọ mo ti á student ọkọ mi náà student lẹ́yẹ mọ́wọ́. Màsálì ẹ̀jẹ̀ ó gbọ́. oríṣi ọ̀gàgà ẹ̀sọ́ fún ọkọ wọn. Ṣé mo bọ́rí? balógun maryland pàṣẹ chicago. Lórí òkè Wùsì. mo pọ̀ lájẹkúlẹ̀ tẹ́bí ọ̀gbẹ́lẹ̀ àdúgbò ẹ̀yẹ ọjọ́ta. Ìyẹn ní ọjọ́ èmi ọ̀fẹ́ ní bọ́ọ̀lọ́hùn. òṣàkínlódé balógun maryland èèyàn tó nílé ọjọ́ ọ̀tá. àwọn mopo lájẹkúlẹ̀ ní àwọn ẹ̀yẹ ọjọ́ ọ̀tá ọkọ rẹ̀ mi níyẹn o. Òtítù tó àdí. ọgọ́rùn-ún mi ní ìwọ̀n pé ò lọ ṣe wọ́n yẹ. ẹ bá kí màlúù àwọn ọmọ òpó. Sọ́rí tẹ́lẹ̀tẹ̀ yé abẹ́ òdúdú. balógun maryland ẹ bá kí màlúù àwọn ọmọ òpó. òpó ajékúlẹ̀ rẹ̀ àwọn màlúù. àkìlódé òjijì ẹsẹ̀ àwọn làbàgọ́ ẹ̀yẹ ọjọ́ ta àbọ̀rú bọ́ọ̀rẹ̀. Ọ̀rọ̀ àbọ̀rẹ̀ wọ̀ ṣiṣẹ́ onílé bá ń jẹ́. ọkọ rẹ̀ mi Àìsàn jẹ́ o. ẹ̀yẹ Àwọn èrí o, àwọn àṣàdúrà kọ̀. ṣàdúrà kọ. Àṣeyá wọn ló bọ́lọ̀ ìjà ọmọ pọ̀ sí. àyànmọ́ tí wọ́n mú ní lókè lótú ọ. Orí sáré máa ń kò jẹ́jẹ́ wa. Èyí náà wọ̀ tẹ̀sí lẹ́sẹ̀ náà pàràpàrà ọ̀pá o. ó wá mi ìlú ọ̀yà yàtọ̀ sa ọkọ o. àgbà owó kù ká lẹ́ra sàkè. mo sì kí wọ́n síbẹ̀ yẹn àgbà owó. àgbà owó. àgbà owó tí wọ́n ń pè lágbà owó jí wá. akéwòjẹ gbogbo ti sọ yìí. ilé bàbá àdínní ilẹ̀ yorùbá. òyìnbó ilé èpo àṣà ọgọ́sọ. kábẹ́ ìsọ́ọ̀tún kábẹ́ ìsọ́ọ̀sì. Kádúbẹ̀ ìrìndélu iṣẹ́ yìí o. Ẹni ò jọ lójú ìyẹn ò lè rí. kò lórí ní ọ̀run. Bàràjákùn mi dá ẹ̀ ò bá yọjú. Lójú olódò tó kọ́ láwùrà mi lẹ́jọ́. Ẹni kò gbà lọ́ọ̀yà kò lọ́ ọlọ́run òpin dáadáa. gbogbo ẹni tó ló jọ́lọ́ ló fún ló. palo gbogbo mẹ́lá àwọn mopo gbogbo ajégúnlẹ̀ àwọn ẹyẹ ẹjọ́ ta kọ́ rẹ̀ mi. àkì owó dé ní ìwọ́n pẹ̀ lọ́jọ́. gbogbo ẹni tó lọ lájọ́ ló ló dà lọ́la o. ẹ tó ló ọlọ́run ló fún ló. àwọn ọmọ ọlọ́kọ̀ọ́rọ̀ àwọn pọ̀ máa olóyè jẹ́rán. wọ́n tún náà fẹ́ gbà lọ́yọ̀ ẹ̀pọ̀ ọlọ́run lẹ́jọ́. èmi ò wá mọ̀ justice tó máa dọ́lọ́run lẹ́bi. ẹni gbọ́gbà kọ́dà rà kò tó bí kò dó o. Ẹ jẹ́ àgbéjú gbọ́dọ̀ gbọ́dọ̀ sàbójú. Ajíbọ́lá kú ló máa so mà. Ìyàdọ̀ ọlọ́run náà bí gbogbo sí. gbogbo sí o. Èmi gbà lọ́hùn gbogbo ní dájú bẹ́ẹ̀ lọ.
Olùgbé mi gàdí lórí tó dájú kankan. Ìmẹ́lẹ̀ bọ́ra òkè dájú òkè. Ogun ẹ̀dá tí ò fẹ́ kí n gòkè o. Tó fẹ́ máa dínà ayọ̀ wa. Ọlọ́run rí wọn àwọn èsè o. Gbogbo ọ̀tá tí ò fẹ́ kí n gòkè o. Tó fẹ́ máa dínà ayọ̀ mi. Ọlọ́run rí wọn bá so. Bí n bá tiẹ̀ mọ̀. Kórí fún mi bí ẹrú ọkọ mi sọmọlákejì mi alámi. Èèyàn mélòó ló lè wí bẹ́ẹ̀ bá so. Làbàkà àkàṣọ. Ẹ̀kí mi ẹ̀sà mi kọ́rí mi wò. Èjì mi máa mú. Àkìlódé. Ṣé òun jù? Popo. Òdà sùn sáwọn ni. Gbogbo sáré pàṣẹ oṣù. Ọ̀rá ṣe òṣèré bẹ̀. Òdà lè dẹ́mú. Gáà. Èmi àdẹ́wọ̀. Èmi àgẹ́rà. Torí mo gbà fún mú ọmọ. Èmi àgẹ́rà. Àwọn tí ó gbà. Rẹ̀mí lẹ́kún ọ̀ṣẹ́ ògùn ayáyé ọjọ́ ọ̀tá. Òṣè sẹ́fún ìjọba. Òṣè sẹ́fún gbogbo tí ìjọba. Méje méje. Àwọn láti skylo. Méje méje yanni ọ̀pẹ tí ìjọba. Ìyẹn láti skylo òjò. Ìyẹn skyway mi láti skyway òjò. Ọjọ́ sẹ́fún ìjọba. Number one. Ọjọ́ skyway number one. Méje number one. Gbogbo ìjọba lápapọ̀ ọ̀gùn lè bàjẹ́. Kò sọ́mọ náà tí ó jọṣẹ́. Láti skyway wọ́n ti gbà fún ẹ. Wọ́n ti gbà fún ẹ ó sẹ́ skyway o. Méje méje wọ́n ti gbà. Èèyàn alákẹ́ pàó ní àrùn lẹ́jọ́. Rẹ̀mí ọmọ yìí sí mi rí. Seven méje méje oníjẹjẹ ṣé yìí sí mi rí. Skyway ṣòro tí rí mi rí o. Rẹ̀mí ayájọ́ta. Ayáyé ọjọ́ ta rí Pasuma bò ṣe fẹ́. Àwọn tó mọ Pasuma dáadáa ni. Ayáyé ọjọ́ ta ní wọ́n bẹ̀rẹ̀ èèyàn ṣe. Skyway ògiri ojú ló tẹ̀ ẹ̀rí yẹn. Seven ògiri ojú ló tẹ̀ ẹ̀rí yẹn. Kò ṣe fèjà lọ. Láì ṣayírí láì ṣàbọ̀ fún pé mu ó jẹ́ láàjọ ẹ ṣẹ́yìn òkúrò ojú ni ọ̀rẹ́ ní ìtàn sọ bá wà sí àgbà ìjọba náà. bó ọ̀ṣọ́rọ́ kí ni ìyẹn ṣe fọdúnjọ́ tó lóyún pa sọpẹ̀lẹ̀ tí bọ́lá bò dáadáa jẹ́. torí mọ́ tata ní ilé ayé yìí láyé máyọ̀ rẹ̀ òdodo sẹ́fún. Bóyá àdúgbò ọlọ́kọ̀ òjọba. Àwọn skyway. Ló máa wáyé látọ̀ bàbá ọpẹ́. Láti. Àwọn tèmi òbí mi sílẹ̀ nígbà kan. Méje méje. Òdòdó mú dọ̀dọ̀. Méje méje jọjọ. Èyí ta sọ fòdè. Ẹ̀yà ọmọ owó. Ọ̀rọ̀ bá a sọ́ra. Òun náà sọ. Ẹ kí ẹ mọ̀. Orí wa lọ. Ọ̀rọ̀ bá a sọ. Òun náà sọ. Onífàdé Ṣakiru. Ṣakiru òdodo onífàdé.
àwọn ti Paso ní wọ́n dúró tán onífàdémi ṣàkérò oṣù àwọn ọmọ Paso ní méje méje oníjọdọ 7-7 èèyàn láti skyway àwọn nọ́mbà méje nọ́mbà méjèèjì àwọn topmess ẹ bá ń tọ́jú àlùbáríkà dáadáa. ojú àlùbáríkà lóde onírin ló gbé pa ó. ẹṣọ skyway mi ò èèyàn 7-7 ẹṣọ. Sóbò tí a tọ̀. àlùbáríkà lọ alábíọ́n lọ àlùbáríkà jí wá láyé bọ́ọ̀lù. Àlùbáríkà ara mi ò ní bàjẹ́ o. Àlùbáríkà ṣe wọ́n ní iṣẹ́ mi o. Àlùbáríkà owó ọ̀ṣẹ́ àwọn tèmi. Jẹ́kí ṣe náà tó máa ṣọ àǹkárá o. Bẹ́ẹ̀ tẹ́lẹ̀ lájọ àlùbáríkà ṣe ẹgbẹ́jọ náà. Ẹ̀yà ọmọ owó tó tó bẹ̀ má gbà bẹ̀. Ìgìdìwó tó tó bẹ̀. àwọn èèyàn méjì kan tọ́jú ìrìnà ẹ̀rọ. àwọn èèyàn méjì kan tọ́jú ẹ̀rọ. òṣè fatahi lóde owóde onírìn ní fatahi tiwa. èèyàn mọ̀ bó lájẹkúnlẹ̀ àwọn Adékúnlé Tájúdé ní ìlú ẹ̀gbọ́n yàmàyàmá nàmọ̀ ní o yàmàyàmá nàmọ̀ ní Tájúdé ní àwọn ṣe ẹtọ́jú fàtà èròde àwọn tó yẹ dé onírin lẹ́wọ̀n yẹn o Tájúdé ní ìlú ẹ̀gbọ́n ti yàmàyàmá nàmọ̀ ní Kúnlé Paso. Alábí mọ́lẹ̀ bàbá ọgbọ́n. Ṣé gàgà kẹsàn fún ọgọ́? Pé mo gbọ́dọ̀ dé ẹ̀rọ àgbàrí tó. Adékúnlé Tájù. Ojú sága ní ìjà mi lójoojúmọ́. Báwọn bèbí bọ̀bọ̀ tó ń gbádùn sí àmì. Adékúnlé Tájù ìdíjú ti dáẹ́. Ọjọ́ ti pẹ́ o. Ìkà ti dáẹ́ ọ̀nà ti jẹ́ o. Ẹgbẹ́ yàmàyàmá nàmọ́ni èèyàn fàtà èlòdè Adékúnlé Tájúdé ní ẹ̀ẹ́dẹ́ Tájúdé ní Adékúnlé Tájúdé ní àdàgbà èèyàn tábùkà ẹ̀ẹ́dẹ́ kò ní sú wa kò ní rẹ̀ wá kò ní sú wa kò ní rẹ̀ wá èèyàn ti Dangote àwọn àbúkà àmúṣọ Ọ̀túnba ṣó ti rẹ̀ ó wà. wá sí rí ojúlé mi ti fẹ́ tilé ní àwọn sọ́jọ́ fẹ́ tó wá. Akẹ́sọ̀lá kù kalẹ̀ wá o. wá sí rí ojúlé mi ti fẹ́ àwọn tàgbà o. àwọn sọ́jọ́ fẹ́ tó wá. Akẹ́sọ̀lá àwọn tàgbà wo ẹ kì í ṣó ti rẹ̀ wá o. wá sí
ti lè bí ti fẹ́ tilé ọ̀gọ̀gọ̀ rẹ̀ kò wá. Adékúnlé Tajudeen Adékúnlé Tajudeen ó náà ilé ó náà ilé ègbé. Yàyà sáìmánìjà èèyàn ńlá. Àwọn Dangote Adékúnlé Tajudeen ó náà mi lé kọ́ Adékúnlé Tajudeen. ó náà mi lé kọ́. Tájù ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ sí o. Bàbá ń gbọ́ bàbá fẹ́ tu wa ó bá wa ṣe. Ìpòwò tó nírin ẹ̀kún yàmáyámá námọ̀ ni o. Àkẹ́jù kò ní. Èèyàn bá ta ní o. Èèyàn ti yàmáyámá námọ̀ ni o mo ṣe. Èèyàn ti tàbùkà o. Yàyà sáìmánìjà Bàtà èlòdè. ó fẹ́ tu wa. Akolas fashion ṣe. Èèyàn alùbárí kà mọ̀ ṣe o. Alùlàsáyì. Èèyàn alùbárí kà àwọn aláàbí mọ́lẹ̀ bàbá pẹ́. Àwọn aléyìn o àwọn aléyìn o ẹ̀kẹ́ fún wa ní gàrin àwùjọ àbọ̀ ìrẹsì wa. Ó dára òun nínú ayé mi mo jẹ́ mo dẹ̀ mú mi sí. Mo mú mi lò ó. Ìyọ̀kọ́ lé ó gbé láyọ̀ sí lórí. Kò káyé. Ìyọ̀kọ́ rẹ̀ sí ó gbé wúrà lé lórí. Fáráká mi ò wá rí ìgbára ju ìgbára lọ. Ìdí arúgbó òsì náà ń ṣe dámọ̀. Kélé yéèpà. Wọ́n ní Pasuma hàn dá o. Ọmọlọmọ mi. O baba Khalidi o baba Talia Adékúnlé Tajudeen ẹ̀gbọ́n yàmá Ó gba ìbọn. lóde onírin o baba oní Khalidi o Adékúnlé Tajudeen yìí ṣe èèyàn fún àtàyìn yìí mọ̀ ṣe bàbá mìíràn o ẹ̀tọ́jú Akolas fashion Akolas fashion ò ṣèbọdọ. Ṣé Fatima àbúrò Kúnlé mi Àlàbí ṣé Fatima. Àwọn tàdúgbò ọ̀gbìn ṣe ó jẹ́ student Pasuma ó jẹ́ student Pasuma àwọn ṣe Fatima ọmọ àdúgbò ìyàn Fatima ọmọ àbúrò Kúnlé Àlàbí ọmọ àdúgbò. Fatima ọmọ ńnadú gbogbo mi ṣe ọ̀rọ̀ àdúgbò mi ni mo ṣe. Èyí sẹ́rìtàṣọ ilé lè rí Fatima ilé omi sẹ́rìtàṣọ ilé sùdẹ̀ntì Pasuma ó ń ṣe sùdẹ̀ntì Pasuma ọ̀gọ́kùnrin ilé tó ọlọ́run kọ́ làlámi onídàájú ló ṣe.
Houston Passion Fatima Sakete Ojú àtàkóró ọmọ òrèpè náà ọmọ Sunday gbogbo bàbá dami hàn náà ìmọ̀ òkú mi àwọn iná bírí já mi ò mọ̀ṣọ́. Bàbá ńlá ó ní olóògbé. MC Sugar ò lọ́ṣọ́. Bàbá ńlá. Àwọn ọmọ kúre Káyìdé. Wọ́n kí n débẹ̀ jí pẹ́ o. Wọ́n pẹ́ bẹ́ẹ̀ lẹ́ni ó pàṣọ. Wọ́n ní wọn kì í gbé kẹ̀sí o. Náà mọ̀ tí o. Náà mọ̀ òkú ni ìkòdó. Àti ẹ̀mẹ́yìn wà o. Ipa. Lẹ́sẹ̀ kò lóde. Nàìjíríà máa ń kó mọ̀ jọ. Àwọn ọmọ kúrè lẹ́kẹ́ ìdá. Nàìjíríà òkú ní àwọn iná bíríjà mi ò mọ̀ṣọ́. Tọ́jú MC Sugar àwọn kúnlẹ̀. A ní kò sí tó káwé jì ní pé. Sẹ́gò gbogbo owó dé. Ojú sẹ́kọ̀ lóde. Ilé sẹ́kọ̀ lóde. Àwọn ti jẹ púpọ̀ ní ẹ̀hún. Àwọn ti jẹ púpọ̀ ní ẹ̀hún. Kò ní sú a kò ní rẹwà ẹ̀hún. Ní sú a kò ní rẹwà o. Àtàkóró ọmọ wẹrẹ pé ọmọ ìpèwé tí jẹ́ sọ́nẹ́rì òun ṣá. Ọmọ ìpèwé bàbá dá mi ìránṣẹ́. Alábíọ́lá Bákà ojú Islam ìyá Alábí lóde Islam ẹjọ́ kan máa bọ́ o. Ẹjọ́ kan máa bọ́ o. Ojú Islam lóde ẹjọ́ kan máa bọ́ o. Ẹni tí ó ṣe mí lóore ẹ mọ́ ṣe dún ọ lọ́nà ẹ̀jẹ̀ kó ra èrè. Ẹ tọ́jú Sunday kí àṣepé o ọkọ̀ àjọkẹ́ ní ẹ̀ o. Ẹ tọ́jú Sunday kí àṣepé o ọmọ aláyọ̀dé ọkọ̀ àjọkẹ́ ní ẹ̀ o. Bẹ́ẹ̀ni Mr. Sego olówódé. Owó tó connection owó tó nírí connection ò lè ṣẹ́gun.
àtàkùrọ̀ ọmọ rere pé kò ní bí kan àgbámú. wọn kì í débẹ̀ wọ́n pẹ́ bẹ́ẹ̀lẹ̀ ni ó wọn kì í débẹ̀ wọ́n ní ẹ má lọ gbé gẹ̀ẹ́sì ó wọn kì í débẹ̀ múlẹ̀. má lọ bẹ̀ ó léwu. Segolode oṣù àtàkùrọ̀ wèrè pé níbi ìkan àgbámú gbogbo anífíjó ni wẹ̀wà ẹ̀ tọ́jú ìgbó bàbá dá mi mo ṣá bá ń tọ́jú ṣá bàbá dá mi ìgbówó dáadáa wèrè pé níbi ìkan àgbámú gbogbo anífíjó ni fàìfàì. Eyo Pasuma power lóde o. Ó ti sọ ní kí aṣọ́bẹ̀ ìyá Aláyọ̀ndé ọkọ̀ àjọkẹ́ níyẹn ẹ̀ o. Lórí pé níbí kan àgbámú o. Àtàkùrọ̀ Oníbàdàn. Ẹ̀jẹ̀ ti tóbi dọ́là àkànní. Èèyàn Kúnlé J square èèyàn tóbi dọ́ra òjòjò far away far away o Ìbàdàn òjò náà sí kojú káwọn ọmọ tó lọ́ọ́ ló bá tán. Ọmọ aṣọ́bẹ̀ Ìbàdàn òjìnà ṣèkó àtàkùrọ̀ oníkà ọmọ tó lọ. Segolode èèyàn rẹ̀ thank you. Èkó jìnnà sí Ìbàdàn. Àtàkùrọ̀ rọrùn mi ni orí pàápà. Àtàkùrọ̀ rọrùn mi ni orí pàápà. Àtàkùrọ̀ rọrùn mi ni orí pàápà. Ẹrú ṣọpẹ́. Àtàkùrọ̀ rọrùn mi ni orí pàápà. èmi lọ́lọ́ bí àbáwá tó jẹ́ ti bára ló ọmọ sí àpò gan. Olúmídé bá bí ó lọ bẹ́ẹ̀ kí ló fi àwọn ojú ẹ̀. èmi lọ́lọ́ bí àbáwá. Alábíàmá wà tó jẹ́ tí ìbálòpọ̀ ní owó ọmọ sí apọ̀ gan tàníbàṣọ gbọ́ fún olùwà ooo tàbá fífò ooo tọkọtà tí ó fa. Àdìwà fọpẹ́ mú Olúwa àdìwà fọpẹ́ mú tọkọtà tí ó fa. Àtàkùrọ̀. Àwọn ẹ̀ṣẹ́ wọlá àwọn ẹ̀ṣẹ́ Saidi àwọn ọmọ tọmílì fígà dìsáínà ṣámà alága dìsáínà àtiwá ìyẹn lọ́yọ́ stéètì ọ̀gá wa nìyẹn
alága ṣàmàmù lọ́yọ̀ state tó ṣe tọ́mílì fíkà ẹ̀yìn alága àtàkùrọ̀ àwọn tó ṣáàdù pé wọ́n ṣe o ẹ̀yìn alábí òye sọ̀rọ̀ àgàtà nìbàdàn olúyọ̀lẹ̀ wọ́n ṣe ká. tẹ́lẹ̀ náà lájàjà ẹ̀gbọ́dọ̀. olúyọ̀lẹ̀ wọ́n ṣe ká nípa àwọn ìka nípa ẹ̀tọ́ ti ṣe ẹ bá sọ̀rọ̀ ká nípa Ìbàdàn western ti ká nípa àwọn ìyá pàṣẹ àtàkùrọ̀. western ti ká nípa àwọn ti pa o àtàkùrọ̀. àní nọ́bì ṣeré seko gbogbo owó dé nọ́bì ṣeré nọ́bì ṣeré seko gbogbo tówó dé onírin nọ́bì ṣeré iṣẹ́ òjò mi nọ́bì ṣeré mo mú lákòókò dùn lè ṣe ojúṣe fún mi torí bí iṣẹ́ mo kò yẹ bọ́ wọ́n ń bọ́ sójú ọwọ́ mi ní nọ́bì ṣeré ṣeré. Aláyọ̀dé Sọdíkì Aláyọ̀dé àṣepẹ̀ Sọdíkì èèyàn àtàkùrọ̀ ni wọ́n pẹ́ wọn kì í débẹ̀ ẹ̀kùnrin wọ́n pẹ́ bẹ́ẹ̀ lẹ́ni wọn kì í débẹ̀ wọ́n ti sọ. ọmọ Ìgbòho sọ̀nà ìbá bàdámì Ìgbòho ṣá alábí ó ẹsẹ̀ àgàtà mú kí dáadáa. bọ́lá bá sọ pé ọ̀dọ́ ohun orí ẹ̀dá kọ̀ọ̀kan. Adéọlá olórí Adéọlá bá tọ́jú tọ́psì dáadáa o. èèyàn bá sí mọ́rẹ̀lá àgàtà ó ti pẹ́. Adéọlá mo fẹ́ ọ̀rẹ́ Adéọlá ìwọ lọmọ olókìkí òtáyé wí ìwọ lọmọ olókìkí òtáyé ròyìn bàkó sínú Adéọlá o àbí mi sáré ọ̀rọ̀ ẹ̀ ti já sí rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ ó ti já sí rẹ̀. Adéọlá mo gbádùn ẹ o Adéọlá mo gbádùn ẹ o ìwọ lọmọ olókìkí òtáyé wí èmi lọmọ olókìkí ọ̀tá ayé ń pariwo màkó sínú Adéọlá ọ̀hún abímí sáyé ọ̀rọ̀ ẹ̀ jíjà sí rẹ̀ ọ̀rọ̀ ẹ̀ jíjà sáyé o. Adéọlá mo gbádùn ẹ. àwọn tí Pasuma ní. Adéọlá mo gbádùn ẹ. bàtọ́jú tọ́psì. ìwọ lọmọ olókìkí ọ̀tá ayé wí. olórí Adéọlá. ìwọ lọmọ olókìkí ọ̀tá ayé ròyìn màkó sínú Adéọlá òbí mi sáyé ọ̀rọ̀ ẹ̀ olórí. ó ti já sí rẹ̀. ó yá sọ pé Adéọlá lè léyìn. ó sọ pé Adéọlá lè lè màmá nínú òfin. àwọn tají lẹ́yìn. ó ti pẹ́ gan. ó ti pẹ́ gan èèyàn òyìnbó rí alájà ó ti pẹ́ gan Ṣẹ́gun Elégbé ṣọ́ọ̀tì bíi Adéọlá lè léyìn. nígbà yẹn tó mọ Adéọlá nínú fíìmù ọdún ṣọ́ọ̀tì bíi ẹ̀ nígbà yẹn jáde wá sọ tọ́ba ti bí ẹ
ṣẹ́gun grandpa lòún sọ grandpa lòún sọ ẹni tó jù ẹ lọ. lóníṣọ́ TV ẹni tó jù ẹ lọ lóníṣọ́ TV. wọ́n ti bí ẹ ó yá wá sọ fún mi tọ́ bá ti bí ẹ ìyẹn nígbà yẹn ṣẹ́gun elégbè ó yá wá sọ fún mi tọ́ bá ti bí ẹ. ó fi grandpa jù ẹ lọ. ó lọ bẹ yẹn toró ti bímọ. ọmọ ẹ̀ tún ti bímọ òun ti bímọ ọmọ ẹ̀ tún ti bímọ ó fi grandpa jù ẹ lọ. ó jù mí lọ ó lọ bẹ yẹn ìyẹn níbẹ̀. Adéọlá ọ̀ṣẹ́. ó lọ bẹ yẹn Adéọlá lọ rí yẹn. olórí Adéọlá. akọ́rí padà. olórí Adéọlá. ẹ̀yọ́ ọmọ owó. Adéọlá nìyẹn tọ́jú tọ́pùsì dáadáa. àwọn tí Paso níyẹn olórí Adéọlá àwọn tí Paso níyẹn o àwọn tó yí pé. àwọn tí Paso níyẹn. èmi ò gbọ́dọ̀ rí nira iná kẹ̀dẹ́ súnmọ́ ti dẹ̀ ara ò gbọ́dọ̀ ní mí o. lọ sóbò mórí ẹ̀. Bàbá alákòódù ọmọ àdìmọ̀ ìgbójú. ó ṣe ọmọ ètò owó ọmọ ètò owó. Sóbò mórí ẹ̀. wèrè kò níbi kan àgbámú gbogbo ara níbi ń jó ni wa. olórí dúró. olórí dúró ní ìwọ̀n bẹ̀ ọ́ lẹ́ọ̀ṣọ́ dúró. Èmi ò gbọ́dọ̀ rí nira ìran gẹ̀dẹ̀ súnmọ́ ti bẹ̀ ara ò gbọ́dọ̀ rí. ẹ ò wèrè kò níbi kan àgbámú ọ gbogbo ara níbi ń jó ni wa ẹ̀wá yẹn. àwọn ìpòwò jíjẹ́ sọ̀rọ̀ náà ò lẹ́ọ̀ṣọ́ bàbá dá mi. ọmọ tẹ́sítẹ́rì mi ayaba èèyàn tí ó fún ni ló kò lè fún ni ní wàhálà. èèyàn tí ó fún ni ló kò lè fún mi ní wàhálà. Gbogbo tá a máa jà kò lè sún wọn. Àfẹ́jù. èèyàn tí ó fún ni láṣọ. Kò lè pè mí lóṣù o. èèyàn tí ó fún mi ní dùnnú kò lè fún èrè ìbànújẹ́ o. èmi gan ò ní gbà lọ́wọ́ yín láéláé. Mi ò ní gbà lọ́wọ́ mi. Ìta máa gá wà. mímí pọ̀ oṣù tẹ́bá ní oṣù ọdún ládé ó máa ṣe ìsìlẹ̀ ní tẹ́bá ní oṣù Ibrahim Shatta ó máa ṣe ìsìlẹ̀ ní Paso tẹ́bá ní oṣù Sanyẹ̀rì ó mọ̀ ṣẹ́ yẹn gan ńlẹ̀ mímí pọ̀ ọmọ parí olódo ní ẹ̀hún ilé mi mic boy ni ọmọ mi Pasuma tó ṣe dára ọmọ tí Ibrahim Shatta ò lè ṣe bá ń tọ́jú MC Sugar dáadáa February 2nd ló ti lọ Alábí mọ́lẹ̀ bàbá ọgbọ́n ṣé nǹkan kò lè ní nǹkan bọ́dà ni tó ní nǹkan láyé kan sáásì. ọmọ ọpẹ dákun máa bá èèyàn jẹ. efficiency. kíkọ́ ní nǹkan má tọwọ́ ẹ bàjẹ́
torí pé nǹkan tó dá máa ṣe pàdé ọ̀tá. ohun tó bá dà kò ní tọwọ́ mi. Ogun Palẹ̀mọ́ January 5 on the 5th of January ọjọ́ karùn-ún oṣù kìíní ìyá 2025 ọdún tuntun tó bọ̀ yìí àbáwá láyé àbáwá láyé àbáwá nínú ìdùnnú ó máa ṣe premier olúwo tààpà olúwo tààpà là kọ́lé fẹ́ èèmọ̀ tuntun látọwọ́ mi make boy save the date save the date save the date 5th of January ní Benin Republic Alábíọ́ ìbá sí náà ń sọ ìbá sí náà ń sọ ìbá sí náà ń sọ ọ̀rọ̀ bá sí náà ń sọ ọ̀rọ̀ bá sí náà ń yọ. Bóyá ẹ jẹ́ ká gbé wo ká jọ́ o ká tú o.